ọ̀rẹ́ nìyí ni ó rí ní. A kì í ṣaṣọ aláṣọdà kì í ṣà. Káwá fẹ́ máa wọ tẹni ní tuntun. Èèwọ̀ òòṣà. Òòṣà tí Ṣàngó ò lè nà. Eré ní bẹ̀lẹ́sẹ̀ rẹ̀. Eré kọ́ ló lè ṣá o. Ó mọ̀ pé ṣe fólúkòso ni o. O mọ bí nǹkan tó ń ṣe mí bó ṣe lágbára. Gbogbo ohun tí n bá ti ń sọ fún ọ tó o bá ti lè tẹ̀lé gbogbo ìríkùrí tó ń rí ò ní rí wọn mọ́ o. Mo ṣe tán. Awo erin ni o, ó gbọ́dọ̀ tẹ̀sí. Tí èèyàn kan bá wá dijú sọ́fò, ǹjẹ́ ìṣẹ̀ ni tí a bá yẹgi mọ́ rú ẹni bẹ́ẹ̀? Nọ́bà bò fún ìlọ́mọ. Fún ìlọ́mọ mo gbé mo rúgbò. Ojú àtúnra rí báyìí, òwe àkàlà ni. Sórí nǹkan tí mo sọ fún ẹ. Sórí nǹkan tí mo sọ wo òun lélẹ̀ òun ló dé. Àwa wo ìwà wo nítorí rẹ̀ la ṣe pè ọ́ wípé ṣé yìí ó dẹ̀yìn mẹ́. Ẹ wo ẹgbẹ́nu yín sàn jàre. Ìgbàkúgbà tó o bá pàdé àwọn àgbààgbà má bá wọn jà o. Èèwọ̀ ni o. Ẹyẹ bàgẹ̀. Jèbùrẹ́ àwọn olùgbàbẹ̀ o. Ẹ jèbùrẹ́ o àwọn olùgbàbẹ̀ o. Báwo bàbá wo àwọ̀ àsìgbẹ́bẹ̀ o. Ṣẹ́fù ẹnikẹ́ni tó bá forí jálé àgbọn ó ní dandan ká bó ta. Bẹ́ẹ̀ni, Tàlàbísì ti fi orí jálé àgbọn, ó di dandan kí àgbọn ó ta. GBOJU GBOYA, GBOJU GBOYA o, GBOJU GBOYA o.